je ki wa lo kini nkan un kini kan tun ja rin lori ero aye lu jara ni o lori oro awon omo beji kan ti won ra moto fun ya won nothing awon omo beji kan ti won kole fun ya won ara lati tun ta ta eyin omo beji lati mo ki pe ku orire o ibi ati rowo ni din oro sala emi iya ni ogun fun yin emi ti mo ogun fun ya yin o e npa ya yin lerin loni e ni pada di arisunkun fun ya yin o sugbon eyin omo Nigeria e mo ba wa sadura fawon omo yi ni o ko me je wi pe youthful exuberance ati aimokan mokan ya won ni o ja won omo iwo fori gbele agbon mo be lohun fun won olohun mo je won o sise gbogbo eyin obirin single mother Ekaabo sori eto kokoro alate lale oni ta lo so fun pe aye la bola opolopo okunrin ponmo ri opolopo awon okunrin gan won qualify lati jobirin de bi pe won jokunrin ebi ti olohun ni ki won useless de eh awon mo ti abi gan e mo ko kan gbodo won kan ja ni won deserve lati bi omo nitori pe won bi omo waye wa fiya je ni ṣùgbọ́n obìnrin mi yóò rò wípé torí pé ọkùnrin yẹn jẹ́ ọkùnrin yẹn gbọ́dọ̀ sí ẹ̀tọ́ rẹ̀ lórí òun gẹ́gẹ́ bí ọkùnrin obìnrin mi kì í mọ̀ wípé nígbà míì àfẹnujẹ́ lọkùnrin míì máa jẹ́ ọkùnrin mi ò wáyé ìgbé ayé obìnrin lọ́lọ́run ní kó gbé obìnrin mi ò sì wáyé bí ṣe ń ṣe bàbá ni ó mọ̀ ṣèyá ọlọ́run ló dáyé bẹ́ẹ̀ ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀ gbogbo ẹ̀dá tó bá yarí kanlẹ̀ pé òun ó ṣèdájọ́ lọ́wọ́ ara òun yóò ṣe èèyàn tán yóò tún ṣe ọba tó ní ọlọ́run wàá máa sọ fún pé sọ ọgbọ́n ni bẹ́ẹ̀ bá rí Iyabeji ẹ bá ń sọ fún un bí ọgbọ́n mi direct ètò yí ọ̀dọ́dọ̀ rẹ̀ ẹ bá ń sọ fún wípé ni kòkó ẹyìn lọ́mọ lọ ni Iyabeji bùsùn ẹni bàtà àádọ́ọ̀bù ó jẹ ni Iyabeji ògbórí dr sikiru ayíde barista ni tọkọrin ọhún lọ títí tó mẹnu bá kọlé dowó nínú fíìmù kòtò ọrùn Iyabeji ó jẹun àwọn ọmọ yìí kalẹ bá ń fi sùúrù ṣe díẹ dẹẹdẹẹ mèrà ọ. àbọ̀ǹdè lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní ti tiẹ̀ lára. Iyabeji jẹ́ kí n rán ọ létí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n kó ọmọ kúrò lọ́dọ̀ ọkọ bí wọ́n ṣe kó ọmọ kúrò lọ́dọ̀ ọkọ tó jẹ́ wípé wọ́n ń padà lọ fi ọmọ bẹ ọkọ ni àtọmọ àtìyá náà padà fi bẹ ọkọ bó ṣe jẹ́ pọkọ ò ṣe dáadáa tó wọ́n padà fi ọmọ àtìyá bẹ ọkọ ni ṣe dáadáa ó dáa tán níwájú ọlọ́run lọ́lọ́run fi gbógo fọ́lẹ̀ rẹ ni wọ́n lọ mọ̀ ọ́ ṣe jù lọ́lọ́run fi gbógo fọ́lẹ̀ rẹ ni. ẹ̀yin single mother enough of your seeking for sympathy ẹ fi àwọn ọkùnrin yìí lẹ ẹ fi wọn lẹ fọlọrun ẹ jẹ kọlọrun wọn dá ẹni ọba ṣe eré ó wà níwájú ọlọrun ẹ tí ò ṣe eré ó wà níwájú ọlọrun èmi ò sọ páyé la bọ́lá bàbá Iyabeji pọnmọ rẹ o n ò sọ páyé la bọ́lá Iyabeji pọnmọ rẹ ṣùgbọ́n Iyabeji tí bàbá Iyabeji ọba dá tó fi kó àwọn ọmọ Iyabeji méjèèjì kúrò lọ́dọ̀ rẹ̀ ọkùnrin tó tún bílé wọn bàbá wọn náà dá ni mo ní bèrè ni o jẹ pé tó ọba tún fẹ kẹta náà onú ò lè dá àwọn ọmọ rẹ fi wá ń preach waywardness wípé tó bá ṣe pé ìyá àwọn wà wayward ìlàyé àwọn fi rí báyìí gbogbo ẹ̀yin obìnrin ẹ̀yin náà lọ wayward o Iyabeji ọmọdé ní ṣe ni àgbà kì í ṣe èèyàn ọmọdé bá ń ṣàwọn ọmọ rẹ ságbà ń ṣèwọ náà ni Iyabeji iléeṣẹ́ àgídìgbò kọ́kọ́rọ́ aláàtẹ̀ àti rìn jìnnà àti dòǹdò àti jẹjú kan ọkọ rẹ gangan ó ti sọ àwọn nǹkan kan fún wa ìyá ọkọ rẹ náà a ti gbọ́ àwọn nǹkan kan ọkọ tó ọ fẹ́ ń gbò kúrò lọ́dọ̀ rẹ̀ a ti fún gbọ́ àwọn nǹkan kan ọkọ tó lọ introduce ẹ pẹ̀lú oyún ọmọ tí kìí ṣe tiẹ̀ nílé wọn kí wọn lè bá àgbà kan fẹ́ wípé oyún tó ní fóun rèé o àti dọ́dọ̀ tiẹ̀ náà ẹ jọ̀ọ́ torí ọlọ́run ẹlẹ́jẹ̀ á mọ fún dòdò fúnkúfún kó mọ̀ bá a mọ fọ ìfọkúfọ̀ gbẹdẹrin mọ̀tán yóò ní guinness à ń ṣeun wọ́n bá ṣe mọ̀tán alẹ́ mọ̀ ń ṣeun ọ̀pọ̀lọpọ̀ obìnrin yóò gbowó àlètán yóò ní guinness à ń ṣeun ẹ jọ̀ọ́ torí ọlọ́run obìnrin tí ọba ti lè ní sùúrù lọ́ọ̀dẹ ọkọ tó bá fi kó jáde ọkọ lọ́jàre ni òun lọ́jàre ni tó bá jẹ́ pé wọ́n ń jàre lọ́jọ́ alẹ́ tọ́lọ́ wa ń da láre k
ko mo fi wa nwara dara re lebi o ko mo fi asoju oro han ra re le mo ko mo ta awon omo tolorun fi da lare ko mo ta awon faye bisu eni ba ta adobo ni o tori ni ile aye yi awon eyan kan be ti won je olugija e ni pejo lo won ti won mo da si e ni foro lo won ti won la won o gbija Iyabeji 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 ofufura fu oyeyeye rawo ade afun babalawo to ndi fa se mi si o ona won mo re ju won si kere o je won dale o aro o nitumo osegun o lo titi ojo ale lo lojaju o eja toju e be Iyabeji mo ki o o je won mo kale o baba Iyabeji esuru o jare o je bi sa fowo leran eh Olorun ru aja won eyan lo Olorun si mejo daja won eyan lo sugbon o to ge eyin Iyabeji bi e fi baba yin sesin o to ge se so mi mu e ke nje fun ko re ke nje e wa gbo eyin Iyabeji mo kan fe fi kini kan ko ile ko lale yin o pada sibe bi eto ise wule ko kenu to mo fe ka won eyan mu nkan kan lara awon Iyabeji eh eto ta se ni ose to lo Olorun o ti nbo bi osu kan bayi ti baba kan wa sori eto yi to ni to gba pe o lo ori orire awon omo ohun mole baba ohun o lo lo ori orire awon omo ohun mole ti gbogbo omo marun ko ni won ni gbogbo omo marun ti yawo re bi fun ofi je eyan nu aye ti fi sanan ni kakiri eyin omo yi baba yi lo mo bi ori bi yin mo baba yi lo mo bi ori bi yin mo igba ta nbi baba on lere njo na baba yen so wi pe iya omo iya awon omo yi ohun lo kokko so pe won ni je ka awon omo yi owuro fun iya awon omo yi lo kokko nawo so research fi he wa pe owo baba yi ya ni bi aburu ati iya ati baba ni won fe saburu funra won lori omo ti yan bi funra won but at the end of the day owo baba kakako taku iya awon omo ti iya fe fi yan loju bi won ya Iyabeji se fi awon omo re yan oko loju loni be ni imi baba yi fi yan wo si awon omo o de gbogbo orire won mole eyin Iyabeji o wa ti e ro wi pe baba yin Olorun o je kesu o lo ohun ronu lo beun bo besu ba lo to na ronu lo be yen ko ebi baba kan ni abi baba kan ko yen aboko re ko lawon omo re nje kilo de Iyabeji areti yin ni je ta abi nkan won le nbo to fe yanju oro yi ka yanju e labenu ki ja yo pari laarin eyin atoko yin ka won mo yin o mo baba won wo le mo gba ya lafia lo gbogbo e ogun e ti soro buruku si baba won ko le tan patapata a pada ri yin fe ba pada se tan lati yanju e eyin wa o dun ka pada ri yanju o yese podo wa nbi re nbo te ba gbagbe o wi pe ondo inalajo lo fi apere tesi ati eyin atoko yin ati awon omo yin ka wa mo nta si ta yanju e eni oro kan mo da si ni o aluku ti foro yin generate traffic o Iyabeji de mi ra o eku kale